أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. A dúpẹ́ fún Ọlọ́run. Ní tí mo jáde fún lónìí, ó náà ni ọ̀rọ̀ arákùnrin kan tó jẹ́ ọ̀kan lára àwọn ẹlẹ́bọ ni. Ṣùgbọ́n ìjẹ́ ẹlẹ́bọ rẹ̀ láti ìgbà kéèsì ta lọ́lọ́run. Ìmọ̀ wá sí inbox mi, máa wá bú mi. Tó bá rí any fídíò kan tí mo ṣe, kò bá kọ̀nsánù ọ̀rọ̀ ẹ̀sìn o, kò bá mọ́ kọ̀nsánù ọ̀rọ̀ ẹ̀sìn o, ní tí ó sáṣe ni wípé yóò bú èbú ń bẹ, yóò wá ṣe pé àbí kó bú mi. So gbogbo yẹn sì mọ̀ gẹ́gẹ́ bí ìṣe tèmi. Gbogbo à ń bá ní bú èbú àbí ká máa blackmail yàn, ká máa bàyàn lórúkọ jẹun. Èmi ò rí sí. Tèmi ni pé kémi ó fi ọ̀rọ̀ Ọlọ́run yí ọ, kó gbà tó bá wù ẹ́, tó bá sì wù ọ́ kó má gbà. So ní ìjẹ́ ọjọ́ Wednesday tó kọjá yìí, ó wá sí inbox mi, ó ń bú èbú, ó ń ṣépè. Tó bá ti ṣépè báwọn, èmi mi ń dá lóhùn. Ṣùgbọ́n kíní kan bẹ tó máa ń ṣe tí mo like, tó jí bó ṣe jẹ́ pé ń ṣe òun náà. Mo like kíní kan nípa rẹ̀. Tó bá ti rí kíní kan tán fi bú Islam, yóò sáré jù sí mi pé kí n wò ó. Àbẹ́nìkan béèrè kan nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam, so yóò sáré jù sí mi kí n wò ó. Mo lè wá fún un ní answer o lórí kíní òun kó má gbà o. Ṣẹ́gẹ́tì gẹ́gẹ́ bí ìṣe wọn, ó lè má gbà o, àmọ́ yóò gbọ́, yóò kà, kódà yóò tún fèsì lórí rẹ̀. So pé ń tiẹ̀ ń gbọ́, ń kà àbí ń wò, ìmọ̀ ń dùn mọ́ mi gan. Torí mo mọ̀ pé níjọ́ kan gbogbo tí mò ń sọ yóò ti mọ store sínú làákàyè rẹ̀. Torí òun náà mọ̀ wípé ní òdodo ni kíní yìí, kò sí irọ́ ńbẹ̀ nínú àwọn nǹkan tí mo ṣe. Pẹ̀lú ẹ̀rí ni mo fi ń fún. Pẹ̀lú ẹ̀rí mo ń fún lẹ́rìí. So mo sì mọ̀ pé ń di one or two things mú bẹ́ẹ̀ lóòrùn náà kò gbà. Èmi ò wọ́ sínú Islam ti gbá torí Al-Qur'ani ba'da a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Al-Qur'an ní la ikraha fid din qad tabayyana rushdu minal ghayy. Ó ní kò sí tipá nínú ẹ̀sìn o, ẹ̀sìn má wọ̀yàn wọ, ẹ má lè fẹ́ wọ̀yàn wọnú ẹ̀sìn ní tipátipá. Ẹni tẹ́ bá ṣe wá sí fún tó bá lódodo mú bẹ́ẹ̀ kó gbà. Ẹni tí ó bá wù kó má gbà. So ẹ má mú yàn ní tipátipá. Ọlọ́run ti sọ fún Ànábì pé kó sọ fún gbogbo abẹ́. So nídìí eléyìí, kí ni mo fẹ́ lò? Ó ní wípé èyí tó wá send the last, òun náà ni ọ̀rọ̀ kan tó ti kú, tó ti rùn. Táwọn arábìnrin kan gbà kan tí wọ́n post Hajar al-Aswad Blackstone tó wà lára Kahabah. Ṣé pé Blackstone yẹn wọ́n kọ́ mọ́ ara Kahabah ni. So ìjọba Saudi ló wá design rẹ̀ pẹ̀lú sliver tó wà létí rẹ̀. Sliver yẹn wọ́n wá fi ń jọ ojú ara obìnrin, wọ́n sọ pé ó jọ ojú ara obìnrin láti fi tàbùkù kíní òní. Mo ti sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà yẹn wípé ìyẹn èé sàbùkù ojú ara obìnrin, ṣe bí gbogbo wa náà níyà wa ni. Especially àwọn obìnrin tí ń sọ̀rọ̀ kíní yìí, tí ń fi ń ṣe ebú yìí. Ṣé bójú ara náà ní ń bẹ lára tiwọn náà, ojú ara obìnrin náà ní ń bẹ lára tiwọn náà. Nítorí yẹ kémi rò pé yẹ káwọn ṣe ni wípé bí àwọn ọkùnrin ṣe ń post ẹ̀hún, ó yẹ kó ta àwọn obìnrin wọn lára tán bá jọ ọmọ tó lójú tì, tí wọ́n sì jọ ọmọ tó ní làákàyè pé kó lè tẹ̀ fi nǹkan jọ ojú ara wa. Àmọ́ kò burú náà. Wọ́n ti wo blue film ayé, wọ́n ti fẹ́ bàjẹ́ láwọn ọmọkùnrin, so wọ́n ti mọ bó lójú ara ti rí. So tán bá ti wá ń wo kíní òun, fọ́tò blue film tí wọ́n wò náà ni ó máa gbé wá sójú wọn. Torí tí èèyàn bá tẹra mọ́ jù, fọ́tò rẹ̀ náà ni ó máa wá sí ọpọlọ yẹn. So nídìí eléyìí, kí ni mo fẹ́ lò níbẹ̀ ni pé ó wá send kíní òun sí mi pé sẹ́mi ò rí pé ó jọ ojú ara obìnrin ni. Mo á ṣe wá sí fún mi, mo ti sọ nísìnyí pé owó nídìí àti mọ̀ ṣe léhùn, ṣé bí obìnrin ni ìyá rẹ̀, wọ́n ń fi ìyá rẹ̀ ṣẹ̀sìn, ó yẹ kó ta ọ́ lára. Ẹlẹ́ẹ̀kejì ni pé kíní tó rí òun, ó ní bó ti jẹ́. Ẹlẹ́ẹ̀kejì tó wí ni pé ó ní à ń bọ òkúta wọn ni mo á ní láti ṣàlàyé pé àbọ̀. Kí ni ó fún wa lẹ́rìí pé àbọ̀? So ẹ̀rí wà nínú hadith wípé òkúta yẹn
àdìsí anabi Muhammad sallallahu alaihi wasallam náà ló ṣàlàyé báwo ni òkúta wọn ṣe jẹ́ nínú àdìsí kan tí wọ́n gbà wá ń bọ̀ nínú àdìsí anabi Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa wípé òkúta ni ọlọ́run níjọ́ tọ́lọ́run ní kí ádámù ó sọ̀kalẹ̀ kúrò nínú ilé àlìjẹ́nnà láti sánmà pé kó máa bọ̀ wérílẹ̀ òkúta ní lọ́lọ́run fún ádámù tánàbí ádámù mú wá àdìsí ànábì ní o kìí sàròsọ o ó mú òkúta yẹn wá gbà tí ànábì ádámù lọ tán táwọn ànábì ọlọ́run mìíràn lọ tán gbà tó dáyé ànábì Ibrahim alayhi salatu wassalam ànábì Ibrahim lọ́lọ́run ní kó rí òkúta yẹn láti inú ilé àlìjẹ́nnà lòkúta yẹn ti sọ̀kalẹ̀ màláíkà Jibrilu àwọn kan sọ pé màláíkà Jibrilu ló mú wá àwọn kan ní ànábì ádámù gangan fúnra rẹ̀ ló mú wá so nígbà tí òkúta yìí dé ọwọ́ ànábì wa Ibrahim alayhi salatu wassalam ìtàn gbé wá wípé òkúta yẹn gan kìí ṣòkúta dúdú tẹ́lẹ̀ torí ẹ̀ṣẹ̀ tá ànábì ádámù ṣẹ̀ tọ́lọ́run ti gba gbogbo ìkẹ́kù lára rẹ̀ ń gbà wọn èérí ara rẹ̀ ló yí òkúta ló sọ ọ́ di dúdú ìdọ̀tí ara ẹ̀ tọ́lọ́run ti rí pé ó ti ṣẹ̀ òun ló sọ ọ́ di dúdú nínú tó tún sọ ọ́ di dúdú ni pé bí ṣe ń kan gbogbo ànábì ọlọ́run kọ̀ọ̀kan lọ́wọ́ bọ́wọ́ ṣe ń kàn ló di dúdú ìgbà òun ló tó di Hajar al-Aswad ló tó di black stone tí ń jẹ́ òkúta yìí kò ní ìnira kan tó lè kó báyàn bẹ́ẹ̀ sì ni kò ní ìǹfààní kan tó lè ṣe ju wípé adab Muhammad sallallahu alaihi wasallam ó ní òkúta yìí o sayesu aduliman kọbáláhu bisidiki yawm al-qiyama àwọn àdísì kan bẹ tó jẹ́ pé àdísì adab Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n gbà látọ̀dọ̀ Ibn Majah pé ní ànábì ní ẹni tó bá kíìsì òkúta yìí ó jẹ́rìí rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama tọ́rọ́ lọ́wọ́ ó fòkúta yìí ní ọ̀rọ̀ sọ tí ó sọ̀rọ̀ tí ó jẹ́rìí irú ẹni bẹ́ẹ̀ pé ní títọ́ ọlọ́run ni ẹni ọlọ́run leléyìí yóò jẹ́rìí pé mùsùlùmí leléyìí ẹnu àǹfààní tí ń bẹ ń bẹ́nu kò sí ń fà ní míì gbogbo bá ṣe ń kíìsì ẹ̀yẹn táà lọ ń kíìsì ẹ̀ ní Mẹ́kà kò sí kankan tí ń bẹ́ẹ̀ ju wípé anabi Muhammad sallallahu alaihi wasallam ló kọ́kọ́ kíìsì òkúta ọ̀hún látara wípé ó jẹ̀rán anabi ádámà ó sì jẹ̀rán ilé àlìjẹ́nà tó kúta ẹ̀ ti ń bọ̀ lára òkúta ọ̀hún pé òkúta nínú ilé àlìjẹ́nà lélẹ̀ ó dẹ̀ kíìsì ẹ̀ kíkìsì tó kíìsì ẹ̀ ń làwọn sàhábà rí làwọn náà fi ń kíìsì ẹ̀ anabi ó sì pé òkúta ọ̀hún lọ́lọ́run fún wọn anabi ó sì sọ fún wọn wípé ẹ máa bọ òkúta òun ló mú Sayyidina Umar radiyallahu ta'ala anhu sọ nínú àdísì kan àdísì yẹn tí Sayyidina Umar ń sọ pé inni a'lamu annaka hajarun la tadurru wala tanfa walakinni aqbaluka li'anni ra'aytu an-nabiy sallallahu alayhi wa sallam yuqabbiluka Sayyidina Umaru ń sọ tó ẹni tó jẹ́ àlífà ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ìgbà tá Ànábì lọ tán ẹni tó jẹ́ the second successor of the prophet Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn Abubakar oní Umaru ìwọ̀n ó dúró bí òkúta ìwọ̀n sọ fún òkúta yẹn pé inni a'lamu annaka hajar mo mọ̀ pókúta ni ó látàdúrú ọ̀ lè kó nira kankan báyẹn wàlá tánfàù ọ̀ sí lè sàǹfààní kankan fún yàn pé bóyá nítorí pé yẹn wá fọwọ́ pọ̀ yóò wá sórí ìsọ̀sọ pé yóò bímọ torí pé mo wá fọwọ́ pọ̀ mo wá sọ pé sọ lágbájá dolówó kó sì máa dì í rárá kò sí ìfààní kankan bẹ́ẹ̀ òpọ̀ bílùkà mo pọ́n ọlá mo kí sí ẹ lè á ní ra'aytu nabiyya sallallahu alaihi wasallam yuqabbiluk tí mo kàn fi ń pọ́n ọlá náà ni pé nítorí pé mo rí pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ń pọ́n ọlá ní tó jẹ́ ń pọ́n ọlá nù so òkúta yẹn lọ́dọ̀ mùsùlùmí ẹ bá fi bú adọ̀lá mẹ́wàá ẹni tí ò bá pọ́n ọlá kò sí nǹkan kan tí ó ṣe fún kò láburú kankan tí ó ṣe kò ní dáadáa kankan tí ó ṣe àdìsí yìí nísìnyí báyìí tó sọ fún wa pé Umar radiyallahu ta'ala anhu
wàfíì nínú fawaid nínú àǹfààní òun náà ni wípé Sayyidina Umar ó sọ kínní yẹn ká lè mọ̀ wípé òkúta yẹn kìí ṣe ìjọsìn ló wà fún, ló fi sọ̀rọ̀ nì. so gbogbo ẹ̀yin tẹ́ wá ń rún mọ́ Islam lọ́rùn pé ní òkúta lẹ́ ń sìn, rárá, ẹ mọ̀ yín wa mọ̀ nǹkan. àwa ti gbà wípé náà àwa ò lè sin tọ́lọ́run ọba dá lẹ́yìn Ọlọ́run. ẹ gbọ́, àwa ò ní sin tí Ọlọ́run ọba dá, àwa ti gbà bẹ́ẹ̀. tẹ́yìn bá tí wọ́n ń sin tọ́lọ́run dá, ẹ má tún yí má wa mọ́, ẹ má tún yí má wa mọ́. tẹ́ ẹ bá proud of what you are doing, ẹ má yí mẹ́ni tí ò proud rẹ̀. so ti yé, òkúta yẹn ìròyìn rẹ̀ dọ́dọ̀ àwọn èbó, àwọn Amẹ́ríkà, àwọn tí wọ́n máa ń ṣe research, wọ́n wá ṣe research lérí òkúta ọ̀hún. òun náà ní fídíò tí mo fẹ́ play for yìí, kó fi lè mọ̀ wípé òkúta tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Ọlọ́run fi àwọn òyìnbó ń gbà wọ́n gbọ́ ròyìn tá a sọ yìí, gbogbo orú ròyìn pé òkúta yìí ilé àlìjẹ́nà ló ti wá. so wọ́n wá ṣe research wọn lérí àwọn òkúta míì pẹ̀lú òkúta pé ṣé wọ́n yàtọ̀ síra wọn. wọ́n náà gbọ́n táwọn èbó wí fúnra ara wọn, gbogbo yín lẹ lọ léwe ẹgbọ́n. An American scientist arrived at the Kahabah, claiming that he would disprove the sacred black stone, Hajar al-Aswad, as a heavenly stone, and prove it to be just an ordinary earthly rock. Astaghfirullah, God forgive. Assalamu alaikum, viewers. Did this American scientist succeed in proving the black stone to be false? What is the true nature of Hajar al-Aswad? Where did it come from, and who placed it in the Kahabah? These questions also arose in the minds of many Muslims, but a miracle occurred, one so powerful that the scientist couldn't help but embrace Islam. Allahu Akbar, God is great. We will share the full story in this video, so stay with us until the end. If you're new to the channel, don't forget to subscribe and hit the bell icon so you don't miss future updates. Friends, American scientists claim that the black stone, which Muslims believe is a stone from paradise, is nothing but an ordinary earthly rock. They requested the Saudi government to allow a team of scientists to examine the stone in Makkah. When permission was granted, two renowned scientists arrived at the Kahabah, convinced that the stone was of terrestrial origin. Many pilgrims present were outraged to see non-Muslims in Makkah, questioning how they could enter such a sacred place. However, the Saudi prince explained that if they were denied this research, the scientists might harbor even more disbelief, thinking that Muslims were hiding something from the world. The scientists brought several advanced machines to examine the structure and composition of the black stone. As the lead scientist began his tests, he smirked, perhaps unaware of the stone's significance. But as he continued his analysis, his demeanor changed. His face turned pale, he began to sweat, and he seemed to struggle to breathe. He was so captivated by the stone that he stared at it for 2 hours straight, forgetting even to blink. People thought he might have died from shock. When they tried to shake him, he suddenly fell to the ground, crying. He pleaded with the Muslims present to teach him religion, saying that his heart would burst if he didn't accept Islam immediately. Everyone was astonished. The scientist recited the Shahada, declaration of faith, and embraced Islam. His condition worsened, and he was hospitalized for 2 weeks, unconscious. When he regained consciousness, he was recited the Adhan, call to prayer, and listened to Quranic verses. And he wept, saying, "I thought the black stone was just an ordinary rock, but when I examined it, I felt as though I had become detached from the world. I saw the entire universe within this stone. It is beyond comprehension. Even if I spent centuries studying it, I would never fully understand its composition." The scientist, now a Muslim, admitted that the black stone must have been created by a divine power. He requested to learn more about Islam as quickly as possible, leaving many Americans baffled by his sudden conversion. Friends, the black stone is a gem from paradise, brought by Prophet Adam, peace be upon him, when the Kaaba was first built. The Prophet Muhammad, peace be upon him, said that when the stone descended from paradise, it was whiter than milk, but the sins of mankind turned it black. There are many hadiths and historical accounts praising the virtues of this sacred stone. However, throughout history, the black stone has been targeted by tyrants. One of the most devastating incidents occurred in 317 AH, when the Khalmatians, led by Abu Tahir, desecrated the Kaaba.
They slaughtered pilgrims and looted the sacred site, even stealing the black stone, which they took to Bahrain. It remained there for 22 years before it was miraculously returned, after a test involving fire proved its divine origin. Abu Tahir, the Karmatian leader, later died in disgrace, suffering from smallpox. This event is just one of many that demonstrate the miraculous nature of the black stone, a stone from paradise that remains a symbol of faith and divine power. Tọ́, in tó òyìnbó ní ni wípé tí òyìnbó bá rí òdodo, òyìnbó máa ń tẹ̀lé. Àwọn scientists tí wọ́n lọ lè chẹ́kì, tí wọ́n ṣe investigation wọn, tí wọ́n ṣe research wọn nípa òkúta pé ǹjẹ́ ó yàtọ̀ sáwọn òkúta tí ń bẹ láyé? Ǹjẹ́ lóòótọ́ ló wá láti ibì kan tí èsì ilé ayé yìí? Wọ́n ti discover wípé bẹ́ẹ̀ ni. So àwọn scientists wọ́n ti di mùsùlùmí. Mùsùlùmí amọ̀ntà ń ṣe gan. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ wípé ní àyẹ̀wò ń kádúró owó ẹ̀ ń kó lọ Mọ́kà, irọ́ ni wọ́n kàn ń gbà yín. Amọ̀ntà ń ṣe. Kódà bí Mọ́kà di 200 million, mùsùlùmí ó lọ. Torí wípé amọ̀ntà ń bá tá ń wá lọ sọ́hùn. Gbogbo àwọn kan tẹ́ fi ń yé, tẹ́ fi ń wéra wọn bí eré tẹ́ ní àmọ̀mọ̀. Èrè àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá tẹ́ní ká lọ lè mọ̀ lè forí balẹ̀ fún, tẹ́ní ká mọ̀ lọ lè ṣe tourism bẹ́ẹ̀. Tí Mọ́kà yìí ṣe ordinary tourism, ó ti di ìbádà ìjọsìn ni. So ti yé báwọn, àwọn nǹkan míì mẹ́mẹ́ tó jẹ́ pé ní ìjọsìn ni, àwọn nǹkan míì mẹ́mẹ́ tó jẹ́ pé ní tourism ni lọ́hùn. Jẹ́ bá ṣe ìbádà tán ẹ lọ lè wò wọ́n. Àǹfààní tí ń bẹ lára òkúta tá à ń sọ yìí kò kéré o. So nífàní eléyìí gbogbo wọn mùsùlùmí tí wọ́n bá ti fẹnu yaran sọ́bẹ̀ fún ọ wípé kíní òun kò sí nǹkan kan tí ń ṣe rárá. Lóòótọ́ kò lè nìyàn lá, kò sì lè ṣàǹfààní kan fún yàn. Ní tí ò sì lè nìyàn lá tí ó lè sìn yàn ní àǹfààní kankan, èèyàn ò lè máa lọ lè tẹríba fún kíyàn léèyàn lọ lè sìn. Gẹ́gẹ́ bí àwọn òsàlẹ̀ yìí náà tá à ń sọ wípé wọn ò ní àǹfààní kankan, èrè lásán ni wọ́n. Tá à ń sọ pé èrè lásán ni wọ́n, ẹ má jà á sìn wọ́n. Tá à ń sọ fún yín pé gbogbo àwọn nǹkan tẹ́ ń tọ́po lélẹ́rì yìí kò sí ní èèrà ni ó jẹ́. Gbogbo àwọn ẹbọ tá à ń gbé kalẹ̀, àwọn kantíkantí èèrà gbogbo wọn ni wọ́n ó jẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni in tí à ń wí náà pé òkúta Kahabah ìwọ̀n náà lè ṣàǹfààní kankan, kò sì lè nìyàn lá. Àmọ́ àwọn ìbádà tí ń bẹ ń bẹ ká tawaf, sójú àwọn ṣe hajj kágún àràfá, òun gangan là ń torí ẹ lọ. So nídìí eléyìí, àfàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ wa nínú Islam, gbogbo ẹ̀yin wa nínú Islam wípé ẹ fi ọkàn yín balẹ̀, ẹ sì nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba tẹ́ǹsìn. Ẹ má jẹ́ nìkan kó confuse yín o. Nídìí eléyìí, àwọn òyìnbó tí wọ́n ṣe research wọ́n ti di mùsùlùmí. Ẹni tọ́lọ́run bá ní òun náà yóò mọ̀nà, wọn náà tètè lè yí padà. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.